aláṣẹ mẹ́kùn láàyè wọ́n fi mí sílẹ̀ o. ìyá mi o. ẹkùn ti pọ̀ kẹ́ sínú igbó. ọpọlọ tiẹ̀ dorí kodò ọwọ́ asúnmọ́ ẹni tó lọ́pọlọ dáadáa ìwọ náà wò bó ń ṣe gbọ́rọ̀ kalẹ̀ ìwọ wà ń kẹ́sì ọ̀rọ̀ bọnú ara wọn. ó bá jẹ́ pé mi náà bá ti ní léjeléje kan nínú bí iṣẹ́ kan ni mò ń ṣe ó náà tún máa bá mi ṣe mí. àwa kò ní wàánu ẹkùn ṣe bàṣàbàṣà. bàbá olúọdẹ ìgbìyànjú yín ò tó ìgbìyànjú yín ò tó. bí ẹni tí ẹkùn bá ti jáde sí mi àmọ́ akọ nípa púpọ̀ ni. ẹ wá rí ẹ̀yin méjèèjì níbi tẹ́ ẹ jókòó sí ẹkùn tó wá ń pa kúkúrú tó ń gba gúgùn nù ìlú wa yìí náà ni ó wàá ká yín. àwa ìsọdẹ wù mí o. ìrànwá ní ìsọdẹ. ẹ wò mí èmi kì í ṣọdẹ wù mí mẹ́kùn ló yẹ ní bàbá tèmi já o. mẹ́kùn láyé sí ó wí bẹ́ẹ̀ ó ṣe bẹ́ẹ̀. ti gbàgbé ni ife olóbìkì lọ́kọ́kọ́ jáwé bẹ́ẹ̀ ni ọ̀sán yìí bíkì lọ́kọ́kọ́ wẹ̀ gbọ̀ àwọn méjèèjì ẹrú olúfẹ̀ ni wọ́n ń ṣe. báni máa bọ ìjẹ́kábọ̀ wíjọ́ báni máa bàfẹ́ kan ìjẹ́kábọ̀ fi ó pọ̀hùn alánú pọ̀hùn báyìí ní ti pẹ́pẹ́ yẹn bí pẹ́pẹ́ yẹn bá ṣẹlẹ̀ àṣẹlẹ̀ olùkọ́ wọn lẹ́ni gbogbo oyè rẹ kó parẹ́. dákun sí dọ́tò tí ń pẹran tó ti ń gbé wá fún mi ṣé mo jẹ́ olówó rí ni. bí wọ́n ṣe sọ fún yín pé táwọn bá ti bímọ ẹran ẹkùn òun làwọn fẹ́ẹ́ fi ṣèkómọ ọmọ àwọn ẹyin ẹran ẹkùn òun náà wá rè o wọ́n ní kí n gbé fún yín. sórí ẹ̀pọ̀ yìí yóò rí mi pẹ̀lú lọ́kùn fẹ́ dára. ó gbọ́dọ̀ jí lọ́kùn. ó ní o ti wá de gbogbo láti jẹ lọ́jọ́ kankan. mo ti yẹ gbogbo láti jẹ lọ́jọ́ kankan.